ó lẹ́tíkẹ́ ó lágbára àfìgbà tí ex-governor of Lagos State tí wọ́n náà Gàmúṣòro lọ́wọ́ Fulani ex-governor of Lagos State wọ́n náà Gàmúṣòro lọ́wọ́ Fulani wá mú ex-governor yín ó wá ń twist wọn báyìí ó wá ń gbé wọn lọ sẹ́yìn because mi ìtẹ̀mọ́ bí mo fẹ́ put ẹ̀ mi ò mọ bí mo fẹ́ ṣe kí ni bí mo ṣe fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ wọ́n ní ẹni tá bá sọ fún tó bá lájá ló ń gbó ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ òun lọ̀rọ̀ ẹ̀yin Nigerian politicians pàápàá ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá ajá tó máa sọnù kò ní ṣe kí ni mo pé kò ní gbọ́ fèrè ọlọ́dẹ òun lọ̀rọ̀ yín nígbà tá à ń sọ fún yín wípé Fúlàní máa gbalẹ̀ bàbá yín lọ́wọ́ yín Fúlàní máa pè yín lálejò ó máa pè yín ní ọmọ àlè ẹrù bí rọ́là ń pa ẹyẹ èèyàn ẹ jẹ́ ká máa dúpẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ sí wọn yìí àwa máa lò láti máa fi create awareness láti máa fi kó àwọn èèyàn wa wọnú ọkọ̀ ìgbàlà ọkọ̀ Mósè ọkọ̀ Yorùbá nation no going back àwa máa kó àwọn èèyàn wọnú ọkọ̀ Noah ọkọ̀ ìyè gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo yín pátápátá tẹ́ sọ wípé ẹ̀ ní jẹ́ kọ́mọ Yorùbá rọ́nà lọ tẹ́ sọra yín di gbòǹgbò burúkú nínú ayé ọmọ Yorùbá gbogbo yín lẹ máa nà Gàmúṣòro one by one ó dé bá Lára ó mú mọ́ra ó dé bá Jèrò ó mú mọ́ra ó dé bá Ọ̀ràngún Lẹ́là ó mú mọ́ra ó wá dé bá ex-governor Fashola káwọn náà ṣe kí ni kọ́ mú mọ́ra ẹ wá wo bí Fúlàní bó ṣe twist ọ̀rọ̀ mọ́ Fashola lọ́wọ́ Fúlàní jẹ́ kó yé Fashola pàwọn làwọn nílẹ̀ ohun tó bá lè mú Fúlàní tí wọ́n lè fínúfíndọ̀ tí wọ́n lè fèsì Fashola wípé ilẹ̀ bàbá àwọn ni àwọn ò kí ń ṣe àlejò ní ilẹ̀ Yorùbá ọmọ onílẹ̀ làwọn ọmọ onílé làwọn kí la wá ń sọ ẹ̀yin tẹ́ ẹ̀ nífọ̀ tẹ́ ẹ̀ lè kọ́nà ìdí ni ta fi sọ wípé ẹ má jẹ́ ká lajú wa sílẹ̀ kí tàlùbọ́ kò wọ́ ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró kí ẹrú lè mọ rẹ̀ lẹ́rú kí wọ̀fà lè mọ rẹ̀ ní wọ̀fà kí ìran àjòjì yé fọwọ́ lalẹ̀ lé wa lórílẹ̀ àwọn bàbá titi wa kí ìran àjòjì lè sọ fún wa wípé ká fò ká nìṣó kí ìran àjòjì má sọ wípé ó kù bí ta fẹ́ gbé gbà à á sọ fún yín wípé ẹ jẹ́ adádúró kó ní kálukú kó mọ àlá ẹ̀ kó ní kálukú mọ ibi tó ti bọ̀ kó mọ ibi tó ń lọ àwọn ọmọ Yorùbá àtàtà ẹ wá fi etí ara yín gbọ́ ẹ wá fi etí ara yín gbọ́ kẹjókòó kẹrù àròjinlẹ̀ níwọ̀nba ìgbà tí Fúlàní bá ti lè máa pàtó fún àwọn ọmọ Yorùbá tó ń jẹ́ politicians wípé àwọn ò kí ń ṣe àjòjì ní ilẹ̀ Yorùbá tí wọn ò sì bí bàbá ńlá kú ọmọ Yorùbá kan dá kó lọ sí Kánò kó lọ claim ọmọ nílẹ̀ Fúlàní ń talẹ̀ nílẹ̀ Yorùbá Fúlàní ń fèsì àwọn tẹ́ ń pè láṣíwájú yín tó jẹ́ politicians Fúlàní sọ fún wọn wípé àlejò kan làwọn ọmọ onílé làwọn àwọn ò ṣe àlejò àwọn jọ ní ìlú ni tí Yorùbá kankan ò dẹ̀ tó bẹ́ẹ̀ kó fínúfíndọ̀ kó gba ilẹ̀ Fúlàní lọ kó lọ bá wọn pa ìtàn wípé òun lòun ní ìlú ọmọ onílùú lòun ọmọ Yorùbá kò lè lọ sí Kánò kó lọ máa sọ fún wọn ní Kánò wípé òun lòun nílùú ọmọ Yorùbá kò lè lọ sí Nasarawa kó lọ máa sọ wípé èyí ti Nasarawa o àjọ nílùú ni ọmọ Nasarawa dẹ̀ wá fọwọ́ lalẹ̀ nílẹ̀ Yorùbá ọmọ Kánò ń fọwọ́ lalẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n tún wá gbórígbóyà wọ́n tún fèsì àwọn Nigerian politicians yìí àwọn tẹ́ ẹ̀ pè láṣíwájú yín wọ́n sọ fún wọn wípé àwọn ń ṣàlejò àwọn jọ nílẹ̀ ni ilẹ̀ Yorùbá ilẹ̀ bàbá àwọn ni kí ni wọ́n try láti jẹ́ kó yé yín yẹn wọ́n jẹ́ kó yé yín wípé àwọn máa kó yín lẹ́rú gbẹ̀yìn tẹ́ ẹ̀ bá tètè mọ ẹni tẹ́ ẹ̀ ṣe tí ẹ̀ bá jí kẹ́ má sùn ẹ gbọ́ wọ́n jẹ́ kó yé yín nìyẹn ṣe rí fídíò tí mo fẹ́ play awareness tó ní agbára gidi ní fídíò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá let's farabalẹ̀ ká jọ wo fídíò yìí ká wá jọ fi ṣe àṣàrò ká jọ fi ṣe ohun ìṣíniníyè
gbogbo èyí tẹ́ ń claim ilẹ̀ bàbá mi, ilẹ̀ tí mo jogún, ilẹ̀ ẹbí wa. Fulani máa gbalẹ̀ ẹbí yín. Fulani máa ṣe wétí, ó máa gba ilẹ̀ ẹbí yín. Ogún ni yín, Fulani á gbà lọ́wọ́ yín tí ẹ bá tètè jí. Kẹ́jẹ́ ká tètè fìmọ̀ ṣọ̀kan, ká tètè gba Yorùbá nation. Kí ọmọ ẹrú yé pa ìtọ̀kítọ̀ fún wa nílẹ̀ wa. Ó yá, ẹ jájọ gbọ́. Kẹ́wo bóyá, kẹ́wo bí Fashola ṣe nàgà mú ṣòro lọ́dọ̀ Fulani. Kẹ́wo bí ex-governor bí wọ́n ṣe nàgà mú ṣòro, bí Fulani ṣe bẹ̀rẹ̀ sí ní gbé wọn tàbàyé. Mi ò fẹ́ máa rẹ́rìn púpọ̀ mọ́ sí. Àwọn tẹ̀rín yẹn máa ń dùn pọ̀. Mi ò dẹ̀ láìkì kí n máa ṣe kíni, kí n máa jẹ́ kó dùnyàn. Mo kàn lè jẹ́ ó dùnyàn díẹ̀, mi ò láìkì púpọ̀. So ẹ̀rín díẹ̀ mo fẹ́ máa rí sí. Wọ́n nàgà mú ṣòro lójú pálí. Kódà ó tẹ̀ tún kúrò pé wọ́n nàgà, wọ́n fò lọ fi mú ṣòro ni. Because a sọ fún wọn, wọ́n takú wọn ní wọ́n Nàìjíríà ni. Wọ́n ní fámílì àwọn ni. Fámílì yìí dẹ̀ ti ń pa tọ̀kítọ̀ fún yín. Fámílì yìí ti jẹ́ kó yẹ yín pẹ̀yìn lẹ́rú. Ó yá, ẹ gbóhùn sókè. Strangers and find a given a place to settle down and carry on their trade as strangers. They call it Sango or Zongo. Is that not so? Zango. Zango, yes. We call it Sango. That's how we understand it. Okay. Yes. So that expression Sango or Zango stands for stranger elements who have been accommodated in indigenous areas. Is that not so? That's not so. Not so. Let me explain. Fulani don't do too. Only not so. Oh yeah. Are you indigenous to? Are your people in Zion houses in Ota indigenous to Ota, Sango Ota? They can be indigenous. It all depends. Shagba. Okay, tell us your definition of indigenous. Thank you. Indigenous, really, I mean, by the definition. Fulani sọ fún Fashola, ẹ má bínú pé mo pause here. Fulani sọ fún Fashola wípé there can be indigenous. Tó bá sọ pé you're indigenous, ọmọ onílùú, ọmọ onílẹ̀ gangan. Fashola ń bi léèrè wípé ṣé àwọn èèyàn wọ́n jẹ́ indigenous ní ìlú Sango Ọ̀tà. Fulani sọ fún pé yes, there can be indigenous. Ọmọ Yorùbá mélòó ló lè lọ sí Kano, ló lè lọ sí Port Harcourt, ló lè lọ sí Nasarawa, ló lè lọ sí Kanji, ló lè lọ sọ wípé indigenous ọmọ ìlú yẹn lòun. Ọ̀bì ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa mú ṣòro one by one nìyẹn, wọ́n á gbé yín tírábàyè dánwò. Ó yá, ẹ gbóhùn sókè. The Nigerian Constitution gives you indigenship. Or you want me just to really, I mean, give you an Give us the Hausa definition of indigenous. Leave the Constitution alone. All right. In my own view, if you stay, don't give us your personal view. How do you know the indigenous to me? How do your people consider the expression indigenous? What does it mean to you, to your people, not you personally? To our people, being indigenous in an environment is to have been, at least in the first instance, born there. If you are born and your own great parents came to the place for whatever reason, and they stayed there up to the time that you are also born, you regard yourself as indigenous. It's as simple as that. Yes. Is that so? That is so, my lord. Right. Okay. So when you first get there, when your ancestors first get there, they are usually given the land as strangers by the owners to occupy. All right. Is that not so? That's not true. They were never given any land by anybody, any kind of people. So in Sango Ota, the houses who come there, they just capture the land and begin to live there. You see that there are different perspectives. Will you answer my question? Are you saying in such places, when the houses get into a strange country for the first time, they just take over the land, capture it, and become indigenous? Our own case is different. Who are you? Who are you? We, the Hausa community inside Zango town. I see. That is it. So yours in Zango are different. That's your problem. See, that is your problem. You have a twisted interpretation of meaning of indigenous. You are strangers. And in most part of Nigeria, if strangers are accommodated and given land to reside by indigenous owners, they remain on the land for as long as they behave themselves. The moment they misconduct themselves, they are ejected through the courts. Shagba,
they are ẹ má gbàgbé pé lọ́ọ̀yà ni Fashola o ẹ gbọ́ bó ṣe ń kò tiẹ̀ o àwa sọ pé a fẹ́ Yorùbá nation. That is. Ẹ gbọ́ nǹkan tí Fashola kóòtì níbẹ̀ yẹn kẹ́lẹ́ mo wí pé gbogbo àwọn pípù yìí kà ní wọ́n lọ́ọ̀yà ni Fashola o ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn kóòtì bàbá yẹn sọ wí ó jẹ́ kó yé wọn wípé tí wọ́n bá fi àyè gbà yín nítorí elédè mi nìyí láti wá gbé nílùú wọn indigenous bí àwọn ọmọ Yorùbá ń síta fàyè gbà wọn tí ẹ wá misbehave a ní ẹ̀tọ́ láti reject yín wípé àfẹ́ yín mọ́ ló dífá fún reject ta reject wípé àbá wọn ṣe mọ́ àfẹ́ dá dúró ẹ rí pé Fashola náà gàmú ṣòro gan ẹ tí gbọ́n kankan o ló dífá fún wípé a ní ẹ̀tọ́ gbogbo àwọn pípù lọ́mọ̀ wípé Yorùbá nation tá à ń jà fún ẹ̀tọ́ wa là ń jà fún the right channel látọ̀ ohun tó lẹ́tọ̀ọ́ là ń ṣe ẹ̀yẹ tẹ́ ìsọ wípé àwọn kan wọ́n ròfin wọ́n ṣe kíní kan wọ́n fẹ́ bàlújẹ́ àbàlújẹ́ ṣe bóun ni Fashola kóòtì yìí ṣebí lọ́ọ̀yà ni Fashola ṣe bóun ló kóòtì fún Fúlàní ẹgbẹ́ ohun tí Fúlàní sọ fún Fashola Yorùbá ẹ jí ẹ má sùn ó yá ẹ jẹ́ báyìí dá fọ́lùmọ̀ ẹ̀ padà ẹ bá wa ṣí ètò yìí awareness lélẹ́yìí kí lè máa jẹ́ awareness wípé amalgamation ti expire àṣemọ́ afẹ́ lọ ogun tó ń jà wá ti tó gẹ́ ìyà tó jẹ wá ti tó gẹ́ Yorùbá nation must stand àbá Fúlàní ṣe mọ́ amalgamation tó connect wa wípé tí àgbájọṣepọ̀ wọn bá ti dá mọ́ oníkálukú lè lọ nílùú ẹ̀ amalgamation yẹn ti expire tó dẹ̀ ti fún wa ní go ahead láti jẹ́ kó oníkálukú ṣe kíni kó mọ́nà ti ẹ̀tọ́ tààràtààrà kí Fúlàní mú titi wọn tọ̀ káwa náà mú titi wọn tọ̀ ó yá. Knowledge of the law. We have That is my knowledge facts of the law. about how where Kata people came from is contained in our own estimate. Because of time, we will not be able to be heard properly, so that we could read these things out to you. Nobody came from heaven to a place to live in a place. You see, You know, numerical strength of Kata community had given them such kind of I mean, I would say, I witness. right. Yes. No, Council heard it. Witness. Look, we all want to work hard to create something better than what we saw. In that attempt, we will not ignore history. No. The history may not be the correct thing today. But let's accept it existed like this before. We want it this way now. yes. Then it's easy. But sir, Every community has some people who came first, those who came second, those who came third. Yeah. And the law is asking, those who came first will regard themselves as first class. Those who came after them. But we want to integrate. The aim here is to see if we can integrate everybody. Exactly. And find a new word in our vocabulary, leave this indigenous or no indigenous. Exactly. If we can substitute, say, residence. Yes. Yes. That has not been done, but that's what we are asking, if it can be done. Yes. If I'm born in Jos, brought up in Jos, live there 200 years, if anybody can live 200 years, I'm still regarded as a stranger. We say that is not good enough. Well, let's see what the history was before I can change it. Yes. But this issue really has to do with the fact that the Kata people came from Kargi. They came from Kargi. Let me just say, we were there before them. And what is contained there, you see, the numerical strength really, has given them such kind of a right and perception for the Nigerian public to think that they came before us. You see, I am. That is history. ẹ wo bí Fúlàní ṣe ń bá wa jà sí ilẹ̀ wa. Mr. Bisala, I am going to leave this topic now. But I'm going to leave you with this, that the main cause of the problem in Zango area, and it will continue to be, is that your people who gather together from all over the country and settle there as strangers are not ready to accept that you are or were originally
accepted and given land in that area. You are settlers, you are strangers there. The people have accepted you. And unless you accept the fact that you are strangers in the area, instead of claiming to be original owners, there will never be peace in that place. Shegba. There will never be peace if you still contend that you own the land as against the Atiat, notwithstanding the fact that Zango is one tiny little spot right in the middle of Katablanca. Did you jump from the sky right into that place? Osuwa o. My lord, did the Kata people jump on Láti ilẹ̀ Awúsá wá sí Sango Ọ̀tà l'Abẹ́òkúta. Kí Fulani wá claim ulẹ̀. Everybody really, I mean, came from somewhere. Your own And the issue is this, really, just because of their numerical strength and because of the now tendencies in the Nigerian politics. I've told you, You know, I've there's left, sort of grand sympathy for the Kata community that they own that land that we are on. Ẹ wo bó ṣe dúró tán, I mean, not true. ó dúró tán tí wọ́n ní. Except No that shaking. people that do not want us to live. I together will with them. keep to And then my- we can have their terms. Well, let's have the terms out. I will- to leave and move back to wherever we come from. I will We are keep- not ashamed to say where we come from. This is our people. We are always ready to tell the truth about ourselves. We will never hide our identity. I will keep to my promise to leave you with the matter there. But that's my advice to you and your people. Your father was born in Gora. No, yes, my father was born in Gora. Huh? Exactly, sir. He was Yeah. born in Gora, a Katab settlement. That's Yes, correct. exactly. By his father, who went there because of his profession. Yes. And he grew up, let me tell you more. He grew up with the present chief of Katab. That is true. Your father's Yes. father. He was his age mate. Your father's father went to Gora. Yes, that's From my where? grandfather. From where? Let me say From Ẹ rí pé ẹ ti ṣe nǹkan. this. Normally in Zawon Katab, Will you Gbogbo ẹ̀yin Nigerian politicians. Bẹ́ẹ̀ ṣe máa nàgà mú ṣòro nìyẹn. Tẹ́ bá délé kẹ́ lọ bomi tútù. it was his profession that took him there. He came from Kano. You have Kano origin, aren't you? I am. Exactly. Ṣé tún gbọ́ṣẹ́? I'm not ashamed to say who I am. Yes. I'm telling you this. And you are indigenous. I'm not ashamed to say You what are I am. indigenous to Kano. I beg your pardon. You are indigenous to Kano. No, I'm indigenous to Zawon Katab. Let me tell you. To Sango Ọ̀tà. Indigenous to Sango Ọ̀tà. Let me move Fulani on. ti gba Sango. Your father's house in Zango Kano. has been rebuilt has been rebuilt. Is that not so? That is not true. That has not been really completely rebuilt. I That is see. what I also really mentioned to the commission. Gbogbo ẹ̀yin tẹ́ ìtalẹ̀ fún àjòjì. Let us look at it very closely. Is there a roof on top of the house? None at all. Eh? None. There is no roof. That's right, my lord. Wasn't it part of the program of the Kaduna state government? It was. I see. But about 1,000 houses at least have been built in Zango Kata. I wouldn't be able to know. I don't have the statistics. Roughly, give us a I rough would idea. not be able to, my lord. I wouldn't be able to. You won't even give a rough idea to Exactly. help us? Constructed, you said. Yes. When you say constructed, it doesn't mean completed. The Fulani. Constructed and completed and roofed. no, I think I could say about maybe 50. 50. I leave that. That is it. The members of the tribunal commission have seen the place. Yes, so exactly. So that's a matter for your credibility. Ẹ̀yin bàbá. Ẹ̀yin pọ̀ gbẹnu tán. Ṣé rí ohun tẹ́ wò nínú fídíò yìí? Ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá bá dé ṣì remain Nàìjíríà, ogun tó ṣì máa jà wá lọ nìyẹn. Ogun tó níbẹ̀rẹ̀ tí ò tí lópin. Ọ̀nà tó lè gbà fi ní òpin ni wípé ká fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ká dá dúró. Fashola lọ́yà ni iṣẹ́ ẹjọ́ ló mọ̀ ọ́ rò. Èèyàn tí ò wá ń ṣe lọ́yà tí ò lè rojọ́ ńkọ́. Èèyàn tí ò lówó tó fẹ́ fi gba lọ́yà ńkọ́. Ní ilẹ̀ Yorùbá of nowadays, as at last week, you know, 3 days ago, fídíò kan sì jáde, máa lọ wá fídíò yẹn máa gbé wá. Tí Fulani ta ilẹ̀ ní ilẹ̀ Yorùbá. Fulani ta property ọmọ Yorùbá. Fulani ó ta property ọmọ Yorùbá. Because ẹ̀yin kan lè come outside this kind of ṣé fídíò ṣe kíní kan.
ṣé kíni kan ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ ni gbogbo ohun tó yẹ kí a máa rò lójoojúmọ́ ni ká fi máa mọ̀ wípé àfi ká dá dúró àwa Yorùbá indigenous àfi ká dá dúró tí a bá dá dúró tó bá báyìí lọ bí àwọn pípù yìí ṣe máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ tó máa gba nǹkan wa nìyí ṣé dẹ̀rí bí tó gun Nàìjíríà dé dúró sí àwọn èèyàn ò lè gbọ́ wọn ò lè gbà láti má ta ilẹ̀ fún àjòjì bí wọn tà fún Yíbò wọ́n tà fáwúsá wọ́n talẹ̀ fáwúsá ní Ṣàngó ni o Haúsá ló ń kílèmù lẹ̀ yìí o láti Kàdúná tó wá ń kílèmù lẹ̀ ní Ṣàngó tó dẹ̀ yọ wọ́n lẹ́nu ní Ṣàngó tó ní píìsì ò ní jọba ń bẹ̀ kí Fáṣọlá kí gbogbo wọn tó wá bá wọn dá sí yìí wọ́n tún wá bílẹ̀ pé ilé tí bàbá ẹ̀ kọ́ ṣé wọ́n ti kàn ó lòun ò tiẹ̀ mọ̀ ohun tóun ṣàmọ̀ ni wípé ọmọ Ṣàngó indigenous Ṣàngó lòun òun ní àṣẹ àwọn bàbá òun àwọn generation òun àti oncoming generation wọ́n ní àṣẹ sí ìlú Ṣàngó Fáṣọlá bílẹ̀rẹ̀ ó ní ṣé ẹ fò wá láti sánmọ̀ lẹ láǹdì sí Ṣàngó ni ibo ni generation ẹ bìlọ́ǹgì sí gangan ó bìlọ́ǹgì sílẹ̀ Haúsá ẹ ṣòwò wá sílùú ni ààrẹ ni yín nílẹ̀ Yorùbá ààrẹ ti wá gbalẹ̀ mọ́ onílé lọ́wọ́ onílé ti wá di àlejò onílé wá dẹni tí ò ní ìsinmi tí ò ní ìfọ̀kànbalẹ̀ onílé wá dẹni tí ó jẹ́ pé inú fo àyàfo ló fi ń gbáyé kẹ́ máa wẹnu ilé kẹ́ máa wẹnu ọkọ́ àwọn ọmọ Yorùbá tàtà gbogbo àwọn olóyè ni wọ́n mọ̀ wípé àjọṣepọ̀ àwọn àtàwọn Fúlàní ewu burúkú ló jẹ́ fún wa ṣùgbọ́n nítorí pípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn jù wá lọ kò jẹ́ kí wọ́n lè dìde láti jà fún wa kò jẹ́ kí wọ́n lè ṣe kíni kí wọ́n lè dìde àti nítorí ìjẹkújẹ tí wọ́n Nàìjíríà ń produce fún wọn mọ iye population èèyàn tó wà ní Nàìjíríà ni mọ̀ kan tí àwọn Nigerian politicians tí wọ́n ń gé ní orílẹ̀-èdè Nàìjíríà látara population tó jẹ́ látara country ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ papọ̀ tí wọ́n sọ dẹyọ kan ó ń bí owó lọ́pọ̀lọpọ̀ fún wọn fún àwọn Nigerian politicians wọ́n ti wá gbàgbé dè wípé tí ìran Yorùbá bá dá dúró gbogbo ohun tó jẹ́ bàbàràbà tó jọ wọ́n lójú ní ilẹ̀ Haúsá tó tún jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ Haúsá ń bá wọn lágídí ọ̀pọ̀lọpọ̀ Haúsá ń fìyà jẹ wọ́n ẹ wo owó eléyìí sìn ó dá mi lójú wípé Fáṣọlá máa lọ mọ́mi tó bá kúrò nínú ọ̀lù yẹn Fáṣọlá máa lọ mu omi tútù tó bá lọ́nu mọ́tò báyà máa mi rí báyìí pé bọ̀bọ̀ tí mo fèsì yìí wèrè ní ẹranko ni kò sọ́gbọ́n ohun tó ṣẹlẹ̀ nínú ọ̀lù yẹn ohun tí àwọn àti bọ̀bọ̀ ìjọfà Fáṣọlá ṣì máa rò lẹ́ẹ̀mejì wọ́n mọ̀ pé yes àwọn fèsì nǹkan tó sì jẹ́ pé gbogbo ohun tó yẹ kí wọ́n rò lélẹ́yìí kí wọ́n wo títí mẹ̀kúnnù tí ò lágbára tí ò lè sọ̀rọ̀ tí ò lẹ́nu kọ́ńgò títí wọn mọ̀ pé tí wọ́n bá fèsì irú nǹkan báyìí nǹkan táwọn fèsì táwọn gbọ́mọ̀ pé yes ó wà very difficult kò easy kọ́ wọ́n máa wò pé tí àwọn tí wọn ò ní fọ̀ tí wọn ò lè kọ́ ló bá fèsì ẹ̀ báwo ló ṣe fẹ́ survive ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tó ń jẹ ní Nàìjíríà yẹn ọlá àti ọrọ̀ tó ń jẹ ní Nàìjíríà kò jẹ́ kí wọ́n lè jà fún yìí wọ́n jà fara wọn nìkan èyí tẹ́ ẹ̀ wá léèyàn tó máa jà fún yẹn jà fúnra yìí Yorùbá nation ìyà tó jẹ wá lórílẹ̀-èdè Nàìjíríà ti tó gẹ́ gbogbo nǹkan tá a là kọjá yìí enough is enough kí Fúlàní máa sọ fún àwọn èèyàn ó ní fídíò kan máa lọ gbé fídíò yẹn wá ẹ subscribe sí YouTube channel mi kẹtọ notification bell yìí sílẹ̀ ẹ tọ all notification tó wọ́n lè jẹ́ live program la máa fi ṣe ẹ tọ all notification sílẹ̀ kí Fúlàní máa sọ fún àwọn tó nílùú wípé ẹ ní gbádùn àwọn ìyá yóò dẹ̀ gbádùn àwọn ìyá yóò ní ìsinmi àwọn ìyá yẹn ti di dáradára wọ́n ti di jálajàla Fúlàní dẹ̀ sọ fún owó lọ́wọ́ pé ẹ ní ìsinmi sẹ́ẹ̀ Fúlàní máa wọnú ilé àlọ́ sùn àrùn ọrùn àwọn ìyá yìí ò lè sùn because wọn ò mọ̀ kan tí Fúlàní lè wá ṣe fún wọn lóru Fúlàní tó dẹ̀ mọ̀ bó ṣe máa ṣiṣẹ́ tiẹ̀ gbogbo ohun táwọn ṣẹ̀ṣẹ̀ ń páyà tí wọ́n rò yẹn Fúlàní ti ro gbogbo ẹ̀ tipẹ́tipẹ́ ó ti mọ̀ bó ṣe máa ṣe ó lójú oorun ó sùn ó rọrùn
ó kidnap ó gbowó kidnapping ẹ̀ lìṣó ẹ wo ayé lóde ẹ wo ayé ọmọ Yorùbá ìjẹ́ Fashola lè lọ sílẹ̀ Haúsá kó lọ fèsì wọn wípé indigenous àwọn indigenous sọnù ṣé Tinubu lè lọ lé Haúsá kó lọ máa proof wípé indigenous ọmọ Kánò lòun ẹ máa talẹ̀ fájòjì ẹ máa fájòjì níyàwó ìró Yorùbá ló lójú àánú jù Yorùbá kó ẹrú mọ́ra Yorùbá kó gbogbo èèyàn mọ́ra ẹ wo ìlú my 12 yẹn tí n bá sọ connection mi pẹ̀lú ìlú my 12 tó ti dìlú Haúsá yẹn fún yín ó máa ṣọ́ọ̀kì yín tó bá jẹ́ pé àwọn great grandfather mi grandmother mi wọn ò nífẹ̀ẹ́ kí wọ́n gba onílé àtàlejò Fúlàní máa da ẹran wá ó máa ṣiṣẹ́ àgbẹ̀ wá alágbàro wọ́n gbé kọ̀ọ̀mù ẹ̀ àwọn bàbá yẹn wọ́n tó bá ti wà lórí àga kí ló máa ti pè àga táwọn àgbàlagbà máa fi jókòó tó máa tẹ̀ lọ sẹ́yìn báyìí wọ́n máa tẹ̀ lọlẹ̀ tó bá ti jókòó sí tí Fúlàní bá ti dé tó ti ṣe kúbẹ́kúbẹ́ tó ti dọ̀bálẹ̀ síwájú wọn pé ààrẹ lówó o wọ́n á pe àwọn ìyá wa nínú ilé wọ́n ní bá gbóúnjẹ wá fàlejò bá gbómi wá fàlejò ẹ wá bí tàlejò asùsì arìnrìn àjò ni nígbà Fúlàní bá jiyán tó jọkà tó jẹ ẹran ìyà sí tán a ní ẹ̀yin mà dá o òun fẹ́ ṣe oríyé lóore kóhun tó lọ bó bá dijọ́ kejì báwọn bàbá bá ti jí tó bá ṣe mú àdá àti kinní tó máa ń jù sí èjìká báyìí láyé àtijọ́ yẹn ẹ bá mi pín ètò yẹn èèyàn mo bẹ̀ yín ni tó bá ti lè jù sí èjìká báyìí tó ti gbé àáké wọn àtàdá Fúlàní á ti jìde á ti pa kúlúkúlúkúlú á ti pa tẹ̀lé wọn ó máa tẹ̀lé wọn lọ sóko abiloko á wá ṣiṣẹ́ bí akúra inú oko bẹ́ẹ̀ làwọn bàbá máa tútù ti sun iṣu àwọn ìyá máa gbóúnjẹ ọ̀sán wá fún wọn wọ́n á jẹ́ pẹ̀lú Fúlàní ò ní lọ ìjọ́ kan ìjọ́ méjì ìjọ́ kẹta ó ti donílẹ̀ ohun tó dẹ̀ máa padà bí nípa àwọn ẹbí ẹ̀ ń kọ́ ṣé wọn ò ní máa béèrè ẹ̀ aláwọ̀ owó kúkú lẹ́bí ṣùgbọ́n òun láìkì yé bẹ́ ṣe ń ṣe ohun tó àwọn bàbá wa máa sọ fún nígbà náà lọ́rùn ni pé ṣé wàá máa gbé pẹ̀lú wa bí ṣé wàá lọ kó àwọn ẹbí ẹ wá bó ṣe wọlé sáwọn bàbá wa lára nìyẹn tó wá padà wá ní àwọn ọmọ lára nísìn bí àwọn bàbá ńlá bàbá wa ṣe fi ìdùnnú àti ayọ̀ gbà wọ́n nìyẹn ẹ wo gbogbo ilẹ̀ my 12 yẹn àwọn ìyá ti tèmi lónìí kò sẹ́ni tó lè ṣe báyìí ní gbogbo wa mọ́ ó ti di ìlú Fúlàní ta ló lọ ja my 12 mọ́là ló ní my 12 ṣé ilẹ̀ mọ́là ní my 12 àwa generation ta nírì èmi yìí tí mo lè fi gbogbo owó ẹ̀ sọ̀yà tó bá jẹ́ pé wọ́n gbé tà fún Fúlàní tó bá jẹ́ pé wọ́n gba Fúlàní láàyè ni ó yẹ kémi náà jẹ́ ẹni tó máa ní property nílùú my 12 yẹn kiri ojogún kò sí mọ́ àwọn tó tún kọ́ ilé àwọn Fúlàní tún ra ilé mọ́ wọn lórí ní my 12 yẹn wọ́n ra ilé lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀ àwọn táwọn bàbá wọn fi ogún lẹ̀ fún wọn tí ẹnu wọn ò kò ọ̀tẹ̀ ojú kòkòrò olè wọ́n ń ta ilé fún Fúlàní wọ́n ń pín owó lára ara wọn wọ́n dọ ẹni tí ò ní ilé ẹlòmíì nínú àwọn generation ìran my 12 yẹn wọn ò ní family house kankan síbẹ̀ mọ́ ẹ kọ́ máa gbọ́ pé ọmọ my 12 ní mí ọmọ èrùkọ èdò ní mí ọmọ kìíní kan ní mí ẹbí ní bá gbọ́ tí mo dárúkọ èrùkọ èdò wọ́n á ti mọ̀ pé yes ibẹ̀ mo ti wá ẹ mọ̀ gbọ́dọ̀ ọmọ èrùkọ èdò ní mí ọmọ kìíní kan ní mí ìbò nílé yín bẹ́ẹ̀ kò sí lé mọ́ àwa sì nílé bẹ́ẹ̀ kò kàn sílẹ̀ mọ́ ni o bẹ́ẹ̀ àìmọye ìlú káàkiri bẹ́ẹ̀ tó jẹ́ pé bí Fúlàní ṣe gbalẹ̀ lọ́wọ́ wọn nìyẹn tẹ́ bá lọ sóyìnbó ta ló wà lóyìnbó Ìdó ta ló wà ńbẹ̀ Fúlàní ti gbàbẹ̀ tán Fúlàní ti ń já tíkẹ́ẹ̀tì ọjà fún wọn ní Ìdó ní my 12 Fúlàní ti dọmọ nílẹ̀ ó ti dọmọ nílé àwọn ọmọ tó lógó àìkú ẹnu ìnínú bí ní ìjà wọ́n ti ta gbogbo property wọn fún Fúlàní wọ́n ti lọ ẹ wá ní kí Fúlàní máa claim lẹ̀ yóò bẹ́ẹ̀ jẹ́ ká múra nítorí ènìkan nítorí ọ̀la ni
ṣé rí gbogbo ohun tá bá ṣe lénìí ẹ jẹ́ ká máa rí ní ìrí wípé torí ọ̀la la ṣe ń ṣe pẹ̀lú gbogbo fìrífìrí tá ti rí pẹ̀lú gbogbo owó tí Fúlàní yọ ṣé yóò bá Yíbò lẹ́nu fẹ́ gba Lagos State ibẹ̀ ni ẹ jókòó sí ẹ̀rí tẹ́ bá ti pariwo mọ́ àwọn ọmọ Yíbò ẹ̀rí táwọn Fúlàní fọwọ́ lẹ́rán tán wò yìí ilé Sẹ́ríkì ilé ọba Fúlàní ní Èkó Ìdúmọ̀tà pálàsì ọba yóò lẹ́mìí ẹ̀ kò ní ẹ̀mí ẹ̀ security ti Sẹ́ríkì ọba Fúlàní lò ní Èkó Ìdúmọ̀tà ọba yìí Rílíwánù àbí kílẹ̀ pọ̀ bá mo ní Rílíwánù ẹ̀ẹ́dà pé Rílíwánù náà ni ní ìtì ẹ̀fẹ́ mọ̀ ọba yìí tó wà lẹ́kọ̀ọ́ títí dórí Elégùṣì bẹ́ẹ̀ wọn ò lo security yẹn ẹwọ ẹnu lẹ ẹwọ ẹnu ọkọ ẹwọ ayé ọmọ Yorùbá lóde àwa ní ká dá dúró kó tó di nílá ṣe rí bó sì ṣe wà nísìn ó sì mọ ní kékeré trust me tá a bá máa rí 5 years to this time à ń mọ̀ wípé yes fàájì la ṣì wà báyìí àti sí nínú ìnira kọ̀ọ̀kan fàájì la wà àsìkò tá wà nínú fàájì ẹ̀yin tẹ́ bá ní ìnira ni tẹ́ bá switch tá bá tẹ̀ tún pé fàájì ni because tó bá máa tún di 5 years to this time mo máa wọ́ sí jù báyìí lọ àtúwọ́ máa sọ pé 2025 àtúgbádùn so gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí ní igi bí mo ṣe rí báyìí ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ gborílẹ̀-èdè wa ẹ má tẹ̀lé olóṣèlú mọ́ ẹ má dìbò mọ́ ẹ wọ ẹnujọ́ mẹ́ta wọ́n tún lọ dìbò wọ́n tún pa wọ́n nípa àyà àwọn olóṣèlú tí wọn ò rí titi yín rò àwọn olóṣèlú tí wọn ò lè kó ẹbí titi wọn kọ́ lọ dìbò kọ́ fìbọn fọ́ ẹbí wọn lẹ́sẹ̀ àtijọ́ tó ti ń dìbò ní Nàìjíríà tó ti máa ń pa àwọn èèyàn tó ti máa ń yẹ àwọn èèyàn níbọn ó di ẹ̀mí ló tẹ gbọ́ pé sẹ́nítọ̀ tó lọ dìbò fún o fámìlì ẹ̀kọ́ ni wọ́n yìnbọn fún yẹn ó di ẹ̀mí ló tẹ gbọ́ pé gọ́fúnà tó lọ dìbò fún o ẹbí ẹ̀ ni wọ́n yìnbọn fún yẹn ó di ẹ̀mí ló tẹ gbọ́ pé ṣíàmà tó lọ dìbò fún o ṣíàmà bíyá tájù bíyá sùájù bíyá kankan tó lọ dìbò fún tó fẹ́ wọlé fámìlì ẹ̀ ni wọ́n yìn níbọn yẹn ṣe gbọ́ kó ṣẹlẹ̀ rí kó lè ṣẹlẹ̀ ẹ̀yin lè jẹra yín níyà ẹ̀yin lè sáré kẹ̀kẹ́ tẹ̀ kọlu tírélà ẹ̀yin lè wá ohun tí ò sọnù kiri ẹ̀yin lè fi ògo yín sílẹ̀ kó máa lò ó ògo wa ó wúlò fún wa ẹ jẹ́ ká lo ògo wa fúnra wa Elédùmarè á fún wa ṣe lẹ Yorùbá gbé wá àní báwọn nàgà mú ṣòro àní báwọn ṣe kíni àní báwọn nàgà mú ṣòro láṣẹ ọba tó dá ayé àti ọ̀run Jésù Olúwa wa mi Yorùbá nation lógo yín bá kẹ wá raṣọ òun wà ń jẹ kọ́là ń tà ẹ wá raṣọ òun àfi ṣara lóge là ń tà àdẹ tó jẹ náà òwe ilẹ̀ Yorùbá ìgan lágbára òun à ń jẹ kọ́là ń tà a sì ń ta ráìsì à ń tèlùbọ̀ à ń ta gàrí ṣáà wá jẹ ráìsì àjẹlùbọ̀ ìtì Ísírẹ́lì ọ̀rọ̀ Yorùbá ni ẹ wá rajà ẹjọ́ tó yọ lọ ẹ ṣàánú mi ọdún ayọ̀lá máa ṣe o ọdún ti dé o ẹ tètè wá raṣọ ọdún sílẹ̀ o àníwára wa ti lágbára Ọlọ́run o àwọn oníbàwọn wọ ìṣòwò àní bá wọn wọ láṣọ láṣẹ Èdùmàrè ẹ ṣé gan mo dúpẹ́ ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa kẹtàn notification bell ẹ tan all notification èmi ọmọ yín náà ni Lady K Ìfẹ́ Olúwa Show the baby of Yorùbá nation ogun Yorùbá nation ló yí mi lóhùn padà ló sọ mí dá láriwo Olúwa wọn máa fẹ́ fún ìtì ìsúwẹ́ẹ̀lì àníṣe lásán mo mọ̀ pé tá a bá gba Yorùbá nation ẹ rí speaker mi báyìí tún mo báyìí pé ṣe àgbà Yorùbá nation sí ìwé mi ìsìn ìwà ni mo fẹ́ máa fẹ́ fún mo fẹ́ máa rọjú ká má rí ni Paul sọ ire o.